Ọ̀sán ti gbá gàrígàrí o àbàsọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Bóòrù bá dúdú, òun la bá sọ nìrọ̀nìrọ̀. Àdìsá máa ń bọ̀ wálé, ilé lábọ̀ síbi oko. Iṣu tí ó wálé ń lónúra rẹ̀ níyàwó lọ́jọ́ ọjọ́sí. Àgbàdo tí ó wálé lónúra rẹ̀ lẹ́kọ̀ọ́. Ọlọ́mọge tí ó wálé lónúra rẹ̀ lọ́kùnrin ni. Ọmọ tuntun tí ó wálé lónúra rẹ̀ ló sọ àtọ̀sẹ̀ ilé tí a. Àjò lè dùn kó nílé márèlé máa bọ̀ wálé o, ilé gbogbo ń dágbé. Gbogbo ayé retí rẹ̀ nílé o, ní dandandan ìsọ̀mà láti ikú. Akọni Oòduà tí ó ṣe bá jàbẹ́ ni ó ṣe bá bínú. Àkàndé èèyàn tẹ́lẹ̀dùnmọ̀rè dáná látọ̀dẹ̀ ọ̀run ni. Ẹni abáta káfíra òtùbà. Owó adé ni ajítan náà ó táráyé wọ́n fẹ́ o, dákìdí àgbáláyé. Wọ́n bàjà wọ́n bá rẹ́. Wọ́n gbèrò láti pọ̀mọ́ aládìkú lọ́jọ́ ìjọsìn. Orí ló kú ọ̀yọ́ lọ́wọ́ à ń bínú ẹni. Ikú tí a bá pa ni tó bá sí ni ní fìlà ṣe wọ́n pẹ́ lóye lẹ́nu ọ̀mọ̀rẹ́ ọba ìsá ilé tó wá. Gbogbo ẹbí retí rẹ̀ nílẹ̀ o. Àwọn ọba aládé retí rẹ̀ nílẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá retí rẹ̀ nílẹ̀ o. Gbogbo ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílẹ̀ ọmọ alágbàdo gbogbo wa la retí. Ilé lábọ̀ sími oko. Àdìsá gbogbo ayé ni wọ́n ń pariwo ìtàntàntàn. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Orúkọ rere ń dára dúró àti bàdàbà lọ láyé mi. Orúkọ tí mọ́jà sọ láti kọ́ sọ́kàn ọmọ Yorùbá o, kọ́ rere. Ìwọ ló lé Fúlàní bí ìkórè bẹ̀rẹ̀ èkúsí. Bàbá Dámilọ́lá, ìwọ ló lé bòròró wípé kó kẹ́rù rẹ̀ kó mọ́ gòkè ọya lọ. Ọmọ aládìkú máa ń bọ̀ wálé àrètí rẹ̀ ilé tó wá. Gbogbo ayé wọ́n lé táwọn wọn fẹ́ fi gbádùn ìpàdé ọmọ aládìkú nílé. Bọ́mọ Yorùbá máa ṣe tán o, wá pariwo. Èèyàn tí ó dùn mọ́ nínú kó forí lọlẹ̀ kó kú pátápátá. Èèyàn tó ní ó má dé ṣe báwọn nìkan ló ìdè bá lé. Ọmọ mẹ́wàá lọ tá a mọ̀jà sọ́lá bí. Ikú ọkọ méjì akẹ́ẹ̀jọ. Àrùn ọkọ méjì akẹ́fà. Méjì wọn lọ sódò wọn ní darí wálé mọ́. Wèrè nu wo kò ṣe bí lọ́mọ. Ọ̀wárí méjì tó kù ọmọ ní ọ̀gá ní sẹ́kù ọ̀gá o. Ọmọ èrè ní sẹ́kù péré ọmọ ọ̀tá rẹ̀ ló ṣekú pa wọ́n. Nígbà tó gbèrò kíkọ́ mẹ́ni kọ́mọ̀dà òsì.